báwo ló ṣe jẹ́ lórí ọ̀rọ̀ Kẹ́mi Àfọlábí tí wọ́n ń gbé káàkiri lórí social media wípé ọdún tó kù tí ó lò láyé kò ju bíi. Ìpọ́n ọdún tí Kẹ́mi Àfọlábí ń lò láyé wọ́n ń pariwo rẹ̀ wọ́n lọ́dún yẹn ò ju bíi ọdún bíi mẹ́rin sí márùn-ún lọ. Bó ló ṣe wá jẹ́? Kí ló fà á? Kí ló dé tí wọ́n ń dájọ́ kú fún Kẹ́mi Àfọlábí? Kí ló dé tí wọ́n ń dájọ́ tí ó lọ fún? Wọ́n ní bẹ́ẹ̀ yẹn bá ti gbọ́jọ́ kú rẹ̀ wọ́n lẹ́nu yẹn. Wọ́n ní ẹyìn tí ó kù ló tí ó kù tí ó lò láyé. Wọ́n ní kò lè pọ̀ mọ́. Kí ló dé ẹ̀yìn èèyàn? Ọ̀pọ̀lọpọ̀ dókítà mi ni wọ́n ṣekú pọ̀ ọ̀pọ̀lọpọ̀ client wọn ọ̀pọ̀lọpọ̀ patient wọn àwọn ni wọ́n ṣekú pa wọ́n. Ẹ bí mí léèrè pé kí nìdí tí wọ́n fi ṣekú pa wọ́n. Olórí orí tó kẹ́ ẹ káàbọ̀ sórí ètò yìí láàárọ̀ yìí. Fawash Basir ẹ káàbọ̀ sórí ètò yìí. Ní àmì ẹlálùbáríkà tó yin Smith màmí ẹ káàbọ̀ sórí ètò yìí. Ó tó jẹ́ mẹ́ta. A kú ojúmọ́mọ́. Ọmọ Yemi Ọmọlọ́lá a káàbọ̀ sórí ètò yìí. Ìsọ̀lá Latif ẹ káàbọ̀ sórí ètò. Asimiyu Mutira a kú ojúmọ́ Fawasi Bashir ẹ káàbọ̀ sórí ètò. Bọ́lá Tító àmọ̀ pé ọmọ mi alálùbáríkà ọyẹ mọ bá mi ṣí ẹ program yìí ẹ bá mi ṣí ẹ rẹ kó gbéra. Mo fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Kẹ́mi Àfọlábí láàárọ̀ yìí. Kí ló dé kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ló fà á tí wọ́n fi ń dájọ́ kú fún Kẹ́mi Àfọlábí? Ọ̀pọ̀lọpọ̀ dókítà mo sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ dókítà àwọn ni wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ patient wọn. Kí ló dé tó fi jẹ́ pé àwọn ni wọ́n pa wọ́n? Ó ti ṣẹlẹ̀ rí láyé Ànábì wa Muhammad. Ànábì tó jẹ́ wípé òjísé Ọlọ́run ọba ni. Wọ́n wá sọ fún kan nínú Ànábì. Wọ́n ní arákùnrin kan wọ́n ní yóò kú. Àlàbí ọjọ́ yẹn máa rí ó pasùmọ̀. Ṣígbọ́n láti ó ti rò pé fèjì ni. Kò lè bá wọn gbé ní ọmọ ò padà. Ẹni tí wọ́n gbọ́wọ́ sọ ya pé lọ́mọ wa nù. Àlàbí ọjọ́ yẹn máa rí ó pasùmọ̀. Wọ́n fi yé Ànábì yẹn wípé kan lára àwọn sọ̀hábà rẹ̀ wọ́n ní yóò jẹ́ pé Ọlọ́run ọba. Ọwá ni ó ti wá láǹfààní àti sọ fáwọn èèyàn wípé lágbájá tẹ̀ ń wò yìí. Mọ̀pẹ́ bọ́yá o aago mẹ́rin ò lè lù bá lóríyé. Wọ́n ti wá ń retí ikú rẹ̀. Ìgbà tó wú ọlọ́run ọba mi yí ọ̀rọ̀ rẹ̀ padà wípé àníṣe kò ní kú mọ́. Arákùnrin yẹn ò kú mọ́. Ọwá ń ṣe Ànábì yẹn ní kámikámi àtàwọn èèyàn tó ti sọ fún tẹ́lẹ̀. Wọ́n wá ń bí léèrè wípé ìwọ ló sọ pé èèyàn ò kú láago mẹ́rin ẹni yẹn ò kú mọ́ kí ni tó fà á. Ọwá lọ bọ́ ọlọ́run ọba wípé alágbájá o ní lágbájá ò kú lágbájá ò kú mọ́. Kí ló dé tí ò fi kú mọ́? Ọlọ́run ọba wa ni ẹni tó sọ pé yóò kú tí ò kú mọ́ yìí. Táwọn sọ fún ọ pé yóò kú tí ò kú mọ́ yìí. Nǹkan táwọn ọlọ́run ọba bá fi hàn èèyàn èèyàn máa ń sẹ́nu rẹ̀ lákìbù lórí rẹ̀ ni pé ẹni tá a ní yóò kú tí ò kú mọ́ yìí. Ó ti padà ṣe sàárà fáwọn ọlọ́run ọba a sì pamọ́. Kí ló dé tó jẹ́ wípé irú òdòdó lèèyàn máa ń fún yẹn ro ìbànújẹ́? Kẹ́mi Àfọlábí ẹ kàn ń rí tí ń sunkún káàkiri ni lọ́jọ́ pé lórí social media ẹ rí tó ń sunkún lọ́tún ló ń sunkún lọ́sì. Kò sí tó fa ẹkún tó Kẹ́mi Àfọlábí ju wípé èyí gbọ́jọ́ kú rẹ̀ kínú rẹ̀ ó dùn ọ́ gbọ́jọ́ kú ẹ̀ nínú rẹ̀ bàjẹ́. Dókítà sọ fún wípé ó ní àrùn kan tó ń pè ní lupus. Àrùn yìí òun àti coronavirus wọ́n fẹ́ jọra wọn díẹ̀ torí wípé bẹ́ẹ̀yàn bá ti ní àrùn yìí àti máa wà láyé rẹ̀ ó ṣe díẹ̀ torí wípé bọ́pẹ́ bọ́yá ó ṣeéṣe kọjá pé ikú náà ni ó padà gbẹ̀yìn rẹ̀. Ìdí rèé tí Kẹ́mi Àfọlábí tó mi fi bọ́ lójú ẹ̀ poròporò. Kẹ́mi Àfọlábí sọ̀rọ̀ ó ní iye tóun ná lórí àárẹ̀ yìí lójó.